As Nigerians eagerly await dawn for the gubernatorial elections tomorrow, nature itself showers congratulatory drops for the winner of tomorrow's race in Illorin. The showers, which started around 8 p.m., however, did not disrupt the movement of electoral materials, which had since been distributed to all the local government areas. Kwarans hope for peaceful elections. Títí mọ́ ṣẹlẹ̀ jù báyìí lọ kọ́ títí ìrìn yìí bá ṣe di àkọ́kọ́ tó jẹ́ sí ìrọ̀rùn kọ́lọ́n kó jẹ́ kí tọ̀la náà ó bọ́ sí ìrọ̀rùn ẹni tí ó tù wá lára sígbà rẹ̀ ọ̀run tí ó tù wá tí gbogbo ayé tá a rí dẹ́kun àtàwọn ọmọdé tí iléèwé ó máa rọrùn jíjẹ múmu tí ó máa rọrùn tí òṣìṣẹ́ tí ó máa rówó gbà àwọn INEC wọ́n ṣiṣẹ́ kódà iṣẹ́ wọn tí wọ́n ti ṣe é bọ̀ àti dìgbò ní kì í ṣe ọjọ́ ìní náà but ti yí ẹ̀ yìí ó yàtọ̀ sí tí wọ́n ti ṣe é bọ̀ látẹ̀yìn a sì fẹ́ ìjà lórílẹ̀‐èdè wa especially Kwara State tá a wà yìí. Otoge or Otuya, the rain perhaps says congratulations.